gbà. Mo ní kó gbà lọ́wọ́ mi. Oúnjẹ tí mo ṣe sílẹ̀ fún ẹ lánàá nìyẹn. Nígbà tí o mọ̀ wípé o ò ní wá, kí ló dé tó ránṣẹ́ sí mi wípé òun bá mi ṣeré lópin ọ̀sẹ̀. Èmi wá fi lé pọtí, mo fi ọ̀nà roka. Síbẹ̀síbẹ̀ náà gbogbo ẹ̀ lórí asán ni. Òun nìyẹn, ohun tó bá wọn ẹni kò fi ṣe, torí mi ò lè jẹ́ mọ́ títèmi, mi ò dẹ̀ lè yí dànù. Èmi dẹ̀ mọ̀ wípé títèmi ò ní gbé o, kò ní gbé, ohun tó bá wọn ẹni kò fi ṣe. Ṣé ti bàjẹ́? Nǹkan tí mo ń ṣe yóò máa dákẹ́. Mo kókù díẹ̀, mo kókù. Iyì tí mo dẹ̀ pàdé lójú ọ̀nà, ó ní ò jẹ́ kí n wá owó lọ mọ́ òun. Owó ló dẹ̀ ti bínú lọ. Ọgbọ́n wo ni mo fẹ́ dá sí nsìn tí ìwọ̀n òfin fi mí sílẹ̀? I got to think. I got to do something. I got to.